délé. Yóò dé ya arábìnrin. Ṣé o sí o bàbá? Arábìnrin. Kí nìyẹn? Ọmọ mi ni. Èmi ò bá ní tiẹ̀ ṣe jẹ́. Ojú rẹ̀ ṣú ni. Èmi ò mọ̀ ọ́ lọ́jọ́ ẹ̀ ṣù. Lágbàlẹ́ lọ fi dọ́gba tó dọ́wọ́ lágbẹ̀dẹ̀ wò sí mi. Ká bàbá rẹ lè dé. Tani bàbá ìwọ náà, ọkùnrin ló bí mi. Ìyàwó ló bí ọ, yálà yá ìyá ta ló bí ọ lè. Kí ṣe obìnrin ló bí ẹni? Àyàmọ̀ kò ọ́. Fi mí lè jàre bàbá. Arábìnrin, wọ́n wá jọ ọ lójú. Bí ti bá wo. Wọ́n jọ ọ lójú. Fi mí lè bàbá ṣọ́ra ẹ o. Wọ́n jọ ọmọ mi. Pé kí ni? Ìwọ. Kí ló jẹ́ ẹ? Kí ló jẹ́ ẹ? Ta ló bí ẹ? Kí ló jẹ́ ẹ? Kí ló wá kàn mí? Arábìnrin dùn. Èmi lọ sọ mú mi ní tako rẹ. Àgbà tó bá ti fara ìwọlẹ̀ yẹn gbọ́dọ̀ fi wọlẹ̀ náà ni. Ọmọ yẹn wà bá mi délé o. Kì í ṣe ọmọ wọ́n jọ lójú. Kì í ṣe ọmọ yìí. Ọmọ yẹn bá mi délé. Kì í ṣe ọmọ yìí. Mo fẹ́ lu ọmọ yẹn lé mi. Kì í ṣe ọmọ ilé. Mo náà bá gbọ́ ọmọ wọn rẹ. Kọ́ mi. Gbà bí ti Mo bá. fẹ́ mi mo bì. Arábìnrin, ìgbàgbé lọ́wọ́ á ṣí ọ. Bí ti bá wo. Bí wọ́n ní panumọ́ àbò ní má bòlẹ́ ní panumọ́ àbàfẹ́ ní má bàfẹ́. Ọ̀rọ̀ òun inú ẹlẹ́dẹ̀ ní ń gbé. Arábìnrin, àtiwọ́ àtọmọ yìí. Àtẹ̀yí tí ń bẹ ń kùn rẹ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ lò. Yóògùn wà kárelé. N ò lu ọmọ yìí nìkan mọ́. Kárelé. Ilé bàbá ọmọ yìí bọ́ wọn lẹ́rù. Arákùnrin, ṣáàtẹ̀mí náà. Wọ́n mọ̀ dájú wọ̀. Mo mọ̀ sí rí wọn látàárọ̀. Wọ́n dájú ọ̀. Ìdáhùn arábìnrin dúró. Kárelé. Wọ́n èlò. Ṣé ìyàwó rẹ ni? Bí. Bàbá fi mí lẹ̀, bàbá burúkú àgbà àyà yìí. Dúró. Ṣé o pé mi ò ríran ni? Dúró. Olóòṣì. Wọ́n bí arábìnrin. Wọ́n ní àrò pẹ̀sẹ̀ là bá lè gbìn rẹ̀ rọ̀pọ̀ kí rógùn gbóná. Oyún inú ẹ̀ wà á sọ̀ láyọ̀. Ẹ ṣe òye ẹ ṣe o. Bí ìjọba yẹn àrùn onígbà mọ́ lọ́wọ́. Bàbá tiẹ̀ lè tó. Àṣẹ bẹ́ẹ̀ tiẹ̀ ṣe máa ń wà lẹ́ẹ̀rí ìgboro ni. Ìyẹn náà ní bẹ́ẹ̀ ṣe wà lọ́jọ́ sílẹ̀ ní ọjà náà nu. Tẹ́ ń gbọmọ ọlọ́mọ kiri. Ó ti ajá ná. Irú wà báyìí ò dáa o. Ẹ jáwọ́ kúrò nínú ẹ̀. Ẹyẹ wo ló dúró lẹ́yìn náà? Ń bọ̀dọ̀ ti jáwá tó lókun lọ́rùn. Igi apánìyàn ní ilẹ̀ yìí àbí tó ṣe. Igi àràbà ní ọ̀dà bí roko. Arákùnrin o, kò yé wọ ni. Igi àṣorí lèmi. Igi kíkì kì í rùn ní gbọ́kọ́ borí àṣorí. Bẹ́ẹ̀ ni mo kúkú wí fún ọ. Ọ̀pàdé ikúdé ọ̀pá lónìí o. Sọ́wọ́ yìí. Ọ̀pàdé àrùn tí ó gbé ọdì. Ẹni mọ̀ mí kò mí, ẹni kò mí ọmọ mi. Èmi àti kékeré mojú ewé náà kó ògùn ògùn. Ẹni fojú ni mi fojú di kú. Ẹni fojú ni mi fojú dàrú. Ẹni wá fojú di mi kú yẹn dáadáa fẹlẹ kú bẹ̀ sí lọ́wọ́ alákejì. Arábìnrin, àìsàn gbé ọdẹ lónìí o. Arákùnrin o, níbo lẹ́ranko wọ ìtìjáwọ̀ yìí? Báwo rẹ ni fokùn sí ìwọ ìlọ́rùn kan sú ọ? Kán fokùn sẹ́ràn mi lọ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àfi ilé tí ọ̀fà tú ní ọ̀fọ̀kùn sẹ́ràn mi lọ. Sọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ọmọdé ni wọ́n kìíní o láyé akẹ́bọ̀jà àgbàlagbà rẹ̀ ò lè tóbi kìí déwu. Ìwọ. Àyínìkẹ́ ni wọ́n kìíní mo mà yín padà. Oko etí ilé ló mọ̀ ọ́n ro. Ọmọ láyà o. Àyà kò rọ̀. Ìwọ lọ wá gbàgbé o. Kí ni ọ́? Bí ẹ bá ṣe kọ́ ọ gbàgbé. Ọ̀fà mọ̀ pé gbígbó fún ọ̀fà nífẹ̀ẹ́ yóò pìpì. Kọ́kọ́ ojú odò kan èmi ìsinmi. Máa gbọ̀ nání ojú ọ. Máa gbọ̀ mẹ́ta. Ẹ wá àkúrí lọ́lọ́gọ́jà kì í bọ́kùnrin ẹ̀yà lórí ìtẹ́. Ìwọ. Bẹ́ẹ̀ ni mo wí Bàbá fún ọ. máa yí nìkan ní máa yí ní padà. Sọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Àyínì padà ẹ̀ kí n bọ́. Bàbá wọ́n rí bẹ́ẹ̀ tó bọ́ mọ̀ pàrọ̀ ló bá ní tọkùn. Bókè tó bá tó bá yà forí nígbó. Igbó nígbó là gbóhùn tó kó dìrò. Wà á forí lọ́nà báyìí. Mọ́ lọ. Arákùnrin o, kò yé wọ ni. Ìwọ ní kẹ́mi forí lẹ́gbọ́ kẹ́mi. Bẹ́ẹ̀ni. Ọwọ́ apálábà rẹ̀ ṣégi lónìí. Ṣebí kúkú àgbò Ó jẹ́ dídán. kújọ kújọ làgbó àjà. Bí ó ṣe máa dún náà. Ìwọ bẹ́ẹ̀ ṣe ìjà tí ò lóhùn agogo lẹ́nu. Tọ́ba wọ́n rí bẹ́ẹ̀ mọ́ta agogo rẹ tó mi o. Kò tún gbé ní omi fún. Arákùnrin o, yóò dára rẹ láàmú. Ìwọ ka gbogbo èmi tó ní kò sí omi kan. Èmi lọ́nà ìtura nìyẹn. A kì í bomi sẹ́nu ẹ̀rọ. Bọ́mi bá balẹ̀ omi anípa, òjò balẹ̀ táwa ìwà tọ̀lú. Arábìnrin. Tàbí ìyá tó bí o. Ṣé wọ̀ yìí? Èmi ẹ̀ máa dára rírọ̀. Èmi á fàwọn dára náà. Ìdára rírọ̀ ọ̀rá. Ṣé wọ̀ yìí? Ṣé wọ́n bèrè ló bí wọ kìíní? Ìyá mi ni. Igi ni wọ̀, igi fanukaná, iná jẹ́gi pa, igi dẹrú, afẹ́fẹ́ ayọ́jọ́ kẹrù lọ. Ẹnikẹ́ni ò tún fojú kẹrù mọ́. Ilé ìlè ìdáhùn ọmọ agbẹ́nu mọ́ṣálá iná kò lè rí ìlú gbé. Bí náà bá nílé rẹ̀ gbọ́dọ̀ máa di yàtá gbẹ̀dẹ̀ máa mọ́mọ́ owó máa pọ́nrin rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ máa lù ọ́ tẹ̀. Ṣé wọ̀ yìí? Máa ń gbé ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà ní wúlò. Àánú rẹ̀ ṣe mí. Kò yí ọ nì. Ayá lọ́rọ̀ ọ̀jọ́ kálẹ̀ ooo. Ayá
káàrọ̀